Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wá sí àmì ilẹ̀kùn sí fún Peter torí pé Rhoda gbóhùn ẹ̀. Yes or no. Iṣẹ́ Apostles chapter 12 verse 13 to 16. Mo kéde ẹ̀ ọdún yìí lóhùn ẹ̀ máa kànkè. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ máa tà láwùjọ lórúkọ ńlá Jésù kò máa ní ẹnu. Ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìrànlọ́wọ́, ilẹ̀kùn oore kí òrùn oṣù yìí tó wọ̀ lórúkọ Jésù ó máa ṣí fún ẹ. Àmín. Mò ń kà láti inú ìwé rẹ̀ ti Jésù tí a tọwọ́ Jòhánù kọ orí kẹjọ ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n rẹ̀ John chapter 8 verse 32. Ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ẹ underline òtítọ́ yẹn. Ẹnikẹ́ni fẹ́ dé ìjọba Ọlọ́run, ó fẹ́ jogún ìyè, ó fẹ́ mú ìpínṣẹ. A jẹ́ pé òtítọ́ tí èèyàn lè dọ́gbọ́n sí tí ò sí nǹkan mìíràn lè ṣe sí tó wà níbẹ̀ ni pé accept Jesus, fàyè ẹ̀ fún Jésù, ó ní ọ̀nà. Yàtọ̀ sí yẹn àwọn òtítọ́ míì wà tó yẹ kí a mọ̀, tá a bá mọ̀ àǹfààní pọ̀ ń bẹ. Inú ẹsẹ̀ Bíbélì yìí ni he that sent me, Ọlọ́run Masokumo olódò àánú tí ò lè gbẹ ló ti fi Masokumo Word and Prayer Message jẹ́rẹ́ rán mi sẹ́yìn tó ní àǹfààní láti wá kíláàsì, láti wọ kíláàsì wáyé tẹ́ ò sá kúrò, tẹ́ ò gbà ọ́ lè dé tẹ́ ìyẹsẹ̀ kúrò ní kíláàsì yìí. Kí làkórí ẹ̀? The truth to know, àwọn òtítọ́ tó yẹ láti mọ̀. Series 10 ní eléyìí kí study wa níbí òun ni our Lord Jesus Christ. A máa kọ́ ẹ̀kọ́ láti ní ìwé ìrìn ti Jésù tí a tọwọ́ Matthew kọ orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹtàlá sí ẹsẹ̀ ìkẹrìndínlógún rẹ̀ Matthew chapter 16 verse 13 to 16. Nígbà tí Jésù dé ìgbèríko Kẹsàríà Fílípì, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè wípé ta lé àwọn ènìyàn fi ọmọ ènìyàn pè. Wọ́n sì fún pé òmíràn ní Jòhánù Bátísì, òmíràn ní Èlíjà, àwọn ẹlòmíràn ní Jeremáyà tàbí ọ̀kan náà wòlíì. Ó bi wọ́n léèrè pé ta lé ẹ̀yin fi mí pè. Símónì Pétérù dáhùn wípé Kristi ọmọ Ọlọ́run rẹ̀ ni ìwọ ìṣe. Kábíyèsí Ọlọ́run. Thank God for Simon Peter tó dáhùn ìbéèrè pé ọmọ Ọlọ́run alààyè ni wọ́n ṣe, ó gẹ̀ẹ́tì ẹ̀. Ìwé Aláwòye bí sọ pé ọgbọ́n òpin síbì kan, bí a ṣe lè kọ́ lọ́dọ̀ ọlọ́gbọ́n bẹ́ẹ̀ ni òmùgọ̀ lè kọ́ni ní ìmọ̀. Ọgbọ́n tàrí kò pín sọ́dọ̀ ẹnìkan wọn tá fojú rí náà, tá fojú di pé kò lọ́gbọ́n òmùgọ̀ ni, ó lè kọ́yàn ní ìmọ̀. Ẹni tó rẹra ẹ̀ sílẹ̀ tó ní humility tó wà humble ló lè lanu láti béèrè ìbéèrè yes or no. Ìkejì, ẹni tí ò mọ̀ rárá àbí ẹni tó mọ̀ tó gbà pé òun mọ̀ tán òun fẹ́ mọ̀ sí ló lè lanu láti béèrè ìbéèrè yes or no, capital yes. From this case study now, Jésù ló wá bi àwọn ọmọ ẹ̀yìn lérè o. Ìkíní, láti mọ ohun tí àwọn ènìyàn ní nínú nípa ẹ̀. Ìkejì, ó tún fẹ́ ṣiṣẹ́ kó tún lè ṣiṣẹ́ àǹfààní lórí ohun tó bá gbọ́, kó tún lè ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ayé ara ẹ̀. Kò dẹ̀ ṣiṣẹ́ méjì náà láti túbọ̀ dá a sí. Series 10 yìí kí ló títọ́ mìíràn tó yẹ kí a mọ̀ níbi tí mo mú wá sí kíláàsì ní sáà yìí, ó ní mo pè ní urgent question that needed urgent answer. Ìbéèrè kíákíá tó fẹ́ ìdáhùn kíákíá, urgent question. Ìbéèrè kíákíá tó nílò ìdáhùn kíákíá. Ìwé Aláwòye bí sọ pé ọ̀rọ̀ ní bá mo kó mo rò wá, mo gbé Ọlọ́run ga o. Ẹni tá ò kọ́ tí kọ́ ni, ẹni tá ò dá tó dá ni, á mọ̀ kọ̀ọ̀kan tẹ́nikẹ́ni ò mọ̀ tó jẹ́ pé òun ni olùkọ́ àgbà. Ohun tó bá ti fọn sínú mi ni mo máa ń fọn ní kíláàsì. Torí pé èmi ló kéré jù láàrin ẹ̀yin fathers and mothers in the class. Ní kíláàsì yìí, àìmọye general overseers ló wà ńbẹ̀, àìmọye church founders, ìránṣẹ́ ọkùnrin obìnrin ọmọdé àgbà, wọn ṣe kà níbí. Nínú kíláàsì yìí, a rí àwọn olùkọ́ tertiary institution, a dẹ̀ rí àwọn proprietors tó yẹ kó wọ́pọ̀ gan, a dẹ̀ rí àwọn tẹ́pẹ́ they are baristas, lawyers ní kíláàsì yìí, àgbàlagbà, ọmọdé, military personnel wọ́n wà níbí, àwọn ọlọ́pàá officers wà níbí, oníṣẹ́ ọwọ́ oníṣòwò. Home and abroad ni Ọlọ́run wá kẹwàá dé ní kíláàsì Masokumo Word and Prayer Message yìí ó ta ní student sí. Ọlọ́run ló pé rí bẹ́ẹ̀ o, ojoojúmọ́ dẹ̀ ni à ń lé sí ògo fún Ọlọ́run ní òkè ọ̀run. Now ìwé Aláwòye bí sọ pé bí owó bá rú ọmọdé lójú, a fún àgbà ká. Owó rú mi lójú, kankan wà tó ń bọ́dà ọkàn mi. It bothers me too much. Òun ni mo gbé wá sí class láti jẹ́ òtítọ́ mìíràn ní series 10. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí tó jẹ́ òtọ́ ni èmi á lè ní sinmi àti àwọn mìíràn tí mo fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lábẹ́lẹ̀ tó dà pé tèmi sọ làwọn náà sọ à lè jọ ní ìsinmi. Nítorí mi lójú náà ni pé ṣé níbi tí wọ́n bí wa sí ń bí òkú nìkan financially materially ló gbọ́dọ̀ lọ́mọ olóòkú gbọ́dọ̀ rí support fún láti ṣe tí ojú òfin ní ti ni. Mo ka ìwé kan tí Dr. DK Olúkọ̀yà kọ pé when a deliverer need deliverance. Ibi tí mo nọ́ mọ̀ ni pé ní ìgbà mìíràn at times deliverer ó máa nílò deliverance. Ẹni tó ń kọ́ nígbà míì á wá láti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn tí ó ń kọ́ àbí lọ́dọ̀ àwọn yes or no, capital yes ni. English examining until you are a serious reader you cannot be a serious leader.
ẹ̀yin tẹ́ ti kàwé yẹn ẹ mọ̀ pé yes òótọ́ ni. níbí yìí kì í ṣe tuntun mọ́ pé ìyá tó bí èmi lọ́mọ agbẹ̀bí ambassador comfort àpèkẹ́ bá mi ṣayé lọ́tọ́lá pé wọ́n ti late wọ́n ti ẹ̀ ti kú àti sin wọ́n gan àti ṣòkó yọjú jẹ́ yọjú kódà olórin tó kọrin wọ́n jó ayé mọ̀ pé a ṣe ní mọ̀mọ́ta rẹ̀ ṣe o pẹ̀lú support financially materially family members àwọn tó yẹ pé ọ̀rẹ́ ara àwọn tó yẹ pé ọmọ kíláàsì yóò mọ̀ ní abroad mi ò lè gbàgbé yín tí jésù àbídé o ìwé aláwòye mi sọ nípa ti yín o ó ní fọ́nrán òwú kan tí ọmọdé tadé orí igi ìrókò ọlá àgbà ni ọlá ọlọ́run ọlá ayé ni àgbẹ́kẹ̀lé ló jẹ́ ká lọ́pẹ́ abẹ́ ṣe nǹkan irú ìnáwó yẹn kójú má ti ọmọ olóòkú ṣé owó àti ohun èlò yẹn fún ìnáwó ṣíṣe ń tolóòkú dé ṣé tó kú nìkan ló gbọ́dọ̀ wà limited ló gbọ́dọ̀ jẹ́ pé nìkan ni tí ò gbọ́dọ̀ ṣe irú support bẹ́ẹ̀ fún nǹkan míì tí yẹn fẹ́ ṣe ẹnìkan ní kí ló wà fún kíláàsì báyìí lára wáyìí number one dà pé olùkọ́ gan dọ́ọ̀lù bẹ́ẹ̀ ni mo dọ́ọ̀lù díẹ̀ wá torí pé Christ Matthias Bible College and Seminary ọ̀sẹ̀ graduation àwáyé conference àwáyé on the 1st and on the 2nd October àtàwáyé 2021 títí di àsìkò tí mò ń rìkọ́dù yìí tí amen ọlọ́mọtọ́lá tó jẹ́ pé ó ń rìkọ́dù tó jẹ́ cameraman yìí mi ò tí ì rí àkáǹtì mi kó dún gbáhùn kẹ́nìkan credit yẹ láì tọrọ láì ṣàgbé láì béèrè bí wọ́n ṣe ṣe bí ẹ ṣe ṣe bí fún ti pé màmá ẹ ti kú ọmọ ó ti dọmọ níyà mẹbi ó ti dọmọ òrukàn ẹjẹ àtìlẹ́yìn ní ọ̀rẹ́ àkáǹtì mi kó dán àwọn kí ló dé tó bá jẹ́ pé òótọ́ ni bẹ́ẹ̀ ló sì máa rí lọ bó tí wọ́n láti kọ́ sí ó ń bẹ́ ní sísí á lè mọ̀ English is àmì ti sọ̀rọ̀ ní learn to accept what you cannot change ìwé aláwòye ní báyìí là ń ṣe nílẹ̀ wa èèwọ̀ bòmí eégún ló ń gbowó òde Òṣogbo òòṣà ló ń gba tilẹ̀ fẹ̀ tó bá gbé bẹ́ẹ̀ ló ṣe rí tó bá jẹ́ pé mo mọ̀ èmi náà fúnra mi ní sinmi àti àwọn èèyàn bíi tèmi náà à ń lè fúnra mi ní sinmi pé tó bá yẹ kó tó lóko dé àbára wa ṣe o ó ń kọ́lé ó fẹ́ lọ school ó gé admission ó fẹ́ bẹ̀rẹ̀ ọjà ó fẹ́ bẹ̀rẹ̀ owó ó wà lọ́sítù ó nílò ìrànlọ́wọ́ kó bá kú tó bá pé wọn kì í báyọ̀ ṣe yẹn ṣùgbọ́n òkú àbáwọn ṣe à ń lè fúnra wa ní sinmi o ni mo ṣe wá sí class pé I'm ready to learn mo fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀yin tó wà ní diaspora please ẹ jẹ́ àmọ̀ tó jẹ́ pé lọ́hùn náà bóyá bọ́ ṣe ń ṣe nìyẹn o èmi ò rò pé ìnáwó kan wà tó jẹ́ pé ó ṣe dá ṣe kò sí kékeré ìnáwó tó ṣe dá ṣe ẹnìkan náà tó lówó lọ́wọ́ wọn béèrè pé àwọn ṣe máa retí kẹ́nìkan send owó sí wọn yes of course lánìí nǹkan kan wọn kò ní ìwé ẹṣin yes or no tí òun ló máa bọ́ sí hall ló make inquiry hall òun fúnra ló máa lọ sọ́jà lọ́ra nǹkan wá òun fúnra rárá òun jókòó lójú kan àti láwíwá owó náà máa transfer ni ó máa lo àwọn kan bí ìbàjẹ́ financially ó nílò àwọn kan fún materially àtàwọn processing mi kó tó di pé ìnáwó yẹn ṣeé ṣe ìwé aláwòye mi sọ pé ọmọ olóòkú tí ò lórogún kó tó tẹ́ àlejò lọ́rùn ohun ẹ̀ máa ìbá ọlọ́run ìbá yorùbá ọmọ olóòkú tí ò lórogún ìgbà kílẹ̀ fẹ́ jẹ ó wọ́n máa padà há fúnra ẹ̀ tó lóun nìkan ayé òṣèlú nìkan ṣe ibi tó bí wá sí ń bí òkú nìkan ni àwọn nǹkan mìíràn tó jẹ́ nǹkan tẹ́ pé tó nílò àsọpọ́tì jẹ́ ń parí mẹ́sẹ̀gì yorùbá ìbá ọlọ́run ìbá wọn ó ní ìpéjú tá a péjú sì kú tá a bá péjọ bẹ́ẹ̀ tọ́jú aláìsàn ó lè má kú yes or no ó gain admission ọmọ ènìyàn ó fẹ́ ṣe wedding ó ń ṣílé ó fẹ́ bẹ̀rẹ̀ ọjà ó fẹ́ bẹ̀rẹ̀ ṣé ẹ̀ṣẹ̀ ni graduation ló ń bọ̀ yìí pastor yìí tíṣà wa yìí akùnrin á nílò ìrànlọ́wọ́ owó bí ò tiẹ̀ táwọn èèyàn máa ń jẹ́ kó wọ láti bọ̀ mí èmi fúnra mi á nílò owó mo níyàwó lọ́mọ onígbà ẹ̀wà àwàṣọ lè èmi gan kí n wọ ṣẹ̀ṣẹ̀ ní kábíyèsí ọlọ́run learn to accept what cannot change àti bẹ́ẹ̀ ni o màá gbà mo ń retí látọ̀dọ̀ yín ìwé aláwòye mi sọ pé ẹni fọ̀pánu agogo tẹnu ẹ̀ ló fẹ́ gbọ́ o ẹni dẹ̀ sọ̀kọlù gan-an ló fẹ́ gbóhùn nílé o àìlú fọwọ́ mo tẹ́tí mo fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ yín sàmà ọjà lè ní o ìbéèrè ní o it bothers me too much kí n parí ẹ̀ báyìí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni pé òtítọ́ nìyẹn màá fúnra mi nísinmi àmọ́ o for your information kò sígbà tá à ní yí ẹ̀yìn òkú ìyá gbẹ̀bí padà láìpẹ́ pápá tó bá jẹ́ pé yẹn nìfẹ́ ní ká máa ṣe bí ìkejì dáàdì mi gan late John Ọlọ́runtọ́lá tó di kú 3 decades ago iv jáde tó báyìí ọ̀rọ̀ bó ń jẹ̀rìn jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ ẹ fojú náà fún series 11 the truth to know ṣáàdùn àbí olùwàkúgbàgbà fún wa BA Ọlọ́runtọ́lá ní orúkọ mi it bothers me too much BA Ọlọ́runtọ́lá ní orúkọ mi tí ayé mọ̀ sí Masọ̀kúnmọ́ láti orí òkè Masọ̀kúnmọ́ Ògìjò tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjò admission àti wọlé àti resume ẹ sì lè wọlé láti kẹ́kọ̀ọ́ ìkejì jọ Friday lay on the 1st of October aago 8 láàárọ̀ free ní registration gbogbo èèyàn ní arẹtí conference ọ̀rọ̀ àtàdúrà open level kí ló lè fa kọ́run sí kọ́run tì tó bá tí kí la máa ṣe tí àfin jẹ́ kó tì àwọn tó máa kọ́ wa ń bọ̀ wá kábíyèsí ọlọ́run free registration ni o conference material nìkan ní 500 naira ẹnìkan subsidize ló jẹ́ kó jẹ́ 500 naira láti bí ọdún díẹ̀ sẹ́yìn Dr. Joseph Olúyẹmí Owóẹ̀yẹ ọlọ́run bá fún wọn àmín tẹlifóònù nọ́mbà mi
0805 605 5062 tàbí 0803 274 6913 on the second òní graduation ti ọdún yìí aago mẹ́wàá níyẹn tiẹ̀ Jésù Ọlọ́run má sọkún mọ́ ààyè ló wà.